òkú oríire. àṣeyí ṣàmọ́dún wà pẹ́ láyé. Dámilọ́lá wà á pẹ́ láyé. Àpáta dé àpáta pàrẹ̀ wìlé. Dámilọ́lá Tèmídáyọ̀ Àkànbí má gbọ́ dídùn ẹnu mi o. Òní lọ́jọ́ bí rẹ̀ olóríire ọ̀rọ̀ dandan ní ìwọ ọkùnrin. Títí láyọ̀ ń lóró mi wá o àyò rẹ̀ jùlọ láwùjọ àwọn abo. Ó ló ní kí ọdẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ìlà o ọmọ ẹ̀fọ́ kú mòye. Lọ́mọdé lágbàlúlé lóko ṣe bíbí ọba bí nílà á ṣe ẹ mọ̀mọ̀ dàgbélé. Ìwọ lọmọ olókè òkè kó má láàyè tìlé òkun. Ó sọ ọdún èyí wàá ṣe mí ìsìn lágbára lọ́wọ́ Ọlọ́run lágbára lọ́wọ́ bàbá òkè. Èèyàn tó bá ní kó mọ́ sàmọ́dún ẹ̀yà kàlà ni ó máa sì bú wọn. Happy birthday to you, oh, and we all wish you long life and prosperity.